Àdìó, ọmọ tí orí rẹ̀ ga. Àdìó jẹ́ ọmọ olótìtọ́ àti àlàáfíà ọmọ. Orúkọ rẹ̀ gángan jẹ́ ohun ìjà, ẹni tí àmì ààbò sì wà lórí rẹ̀, ẹni tí ohun gbogbo ìbàjẹ́ kì í kàn, ẹni tí ọ̀tá gbìyànjú láti bì ṣubú ṣùgbọ́n tí kò ṣubú. Àdìó jẹ́ ààbò àti ìbùkún ọmọ, ẹni tó kọ̀ láti kú. Àpáta ààbò fún ilé rẹ̀, ọmọ tí ó bọ́ kúrò lọ́wọ́ gbogbo ìdánwò ẹbí àti ará tí wọ́n gbẹ́kẹ̀ wọn lé. Bẹ́ẹ̀ sì nìyí, ohun tó bá fẹ́ ṣe kì í bojú wẹ̀nì, kì í kọni ọmọ tó filé sílẹ̀ fún nígbà gbogbo. Ọmọ aláṣẹ, akọni ọmọ, èyí tí kò ní ọ̀tá. Àdìó, olùkọ́ ìbùkún. Ẹ wá mo tó jẹ́ kàyéfì fún mi nínú ọ̀rọ̀ Àdìó. Kúkúrú bìlìsì ló máa ń pọ̀ nínú wọn. Ọ̀rẹ́ akálòlò, agídí burúkú bíi tóbi, òun lọ̀rọ̀ àwọn Àdìó. ẹlẹ́kọ̀ọ́ orí ìyá mi eléwé tèmi bá mi.